sọjọ́ àti relé alára o. Àjèrò ti sọjọ́ àti tirelé àjèrò. Ilé ọmọlọ́lá ṣe kìnnà ti ẹ̀rù ọ̀kẹ́ ọlọ́pàá mọ̀jọ́lá mi rè lónìí o. Èrò tí rọ́kọ̀ èrò tí bẹ̀lẹ̀ ẹ̀bọ bí ẹ bá ń pàjọkẹ́ púpọ̀ ọdún èní o. Ọmọ ọlọ́fà rẹ̀, ọmọ ọlọ́fà rẹ̀ o. Ṣèkínátù yẹ ẹ̀rù ọ̀kì ọmọ ọlọ́fà rẹ̀. Òkú ọdún èní o, òkú ọdún èní o. Àṣeyí ṣàmọ́dún lẹ́yìn òkú ọdún èní o. Ṣèkínátù yọ wọ́n ṣe bọ́tún lóyọ̀. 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 Aṣọ tí ó wọ̀ olówó faramọ́ lówó. Bàtà tí ó wọ̀ kókórókó kàǹkà. Ṣèkínátù yọ wọ́n ṣe bọ́tún lóyọ̀. Ṣèkínátù yọ wọ́n ṣe bọ́tún lóyọ̀. Aládùúkẹ́ yọ wọ́n ṣe bọ́tún lóyọ̀. Ṣèkínátù yọ wọ́n ṣe bọ́tún lóyọ̀. Ṣèkínátù yọ wọ́n ṣe bọ́tún lóyọ̀. Aṣọ tí ó wọ̀ olówó faramọ́ lówó. Bàtà tí ó wọ̀ kókórókó kàǹkà. Ṣèkínátù yọ wọ́n ṣe bọ́tún lóyọ̀. Ibikíbi tí o bá wọ̀ tàti wèrè gbohùn ẹnu mi. Àǹtí Tóyìn apábẹ́kọ̀rẹ́ lónìí kí ọ̀pọ̀ ọ̀dọ̀ yìí o. Ó ní ibi gíga là ń rojọ́, ibi gíga là ó máa bá o. Ó ní onírẹ̀yìn lọ́lá Elédùmarè èyí ó tẹ̀ ní ṣàṣemọ́ fún o. Ṣèbọ́dọọdún ní sápọ̀ rúwẹ́ o. Ọdọọdún lè rù wá wá, ọdọọdún láyọ̀ rẹ̀ nínú ọlá ìgbéga ìkú balẹ̀ ọ̀rọ̀. Àjọkẹ́ o, ṣé ìsúré tètè délé àwọn bàbá tó bí ọlọ́mọ wọ́n kì í ọba lọ́gbọ̀n ẹrú o. Wọ́n kì í ọba lọ́gbọ̀n ọ̀fà ẹ̀dẹ̀ òkè ọlọ́fà mọ̀jọ̀. Ọlọ́fà ọmọlá lómi, àbíṣu tó pọ̀ ara gbà pé. Ìjàkadì nítorí ọlọ́fà o. Ọmọ akọ́kùn náà kùn èyí tí mo rí ìdáṣà kẹ̀ríkẹ̀rí àkàlàmọ̀ ni mo rí mo dáṣà kéńbẹ̀. Ìyẹ̀rú ọ̀kí mo dáṣà àlè lápá òkè ọlọ́fà ńlọ́fà. Lálómi ọlọ́mọ lọ́ọ̀lọ́mọ gbẹ̀ngbẹ̀lẹ̀kú lára kí. Mo ní ọ̀fà láyé fi hàn. Àlùkọ́sọ ọlọ́fà ìpèjẹ àdúbẹ̀lẹ̀ ọlọ́fà ìpèfà. Àlùbìrì tí ọlọ́fà ìpè dógún. Ṣèbákẹ́tà tẹ̀ lọ́kọ̀ ọmọ ọlọ́fà jẹ̀ lọ́jọ́ sí. Ọ̀fà ọmọ ọ̀kẹ́ ẹrú lọ́mọ ọ̀ká o. Ọmọ àbíṣu jára padà. Ọdẹ ni mo ní kí ni mo gbọ́ pọ́gùn jà lọ́fà. Mo délé ta lómi, mo kápò, mo kàjà, mo kàtà wẹ́wẹ́, mo yà jà lu àgọ́. Ẹ̀ẹ̀mẹ́ta ẹ̀wẹ̀ ni mo tún pẹ̀tù. Ìgbà ọpẹ́ ọlá lómi ní èṣe nílé bàbá òun. Mo ní kí n ṣẹlẹ̀ nílé bàbá rẹ̀ gógó. Òun lọ́mọ ọlọ́fà ọ̀fà tátá ní gógó. Mo bọ́ ọlọ́fin ní mò ń bàbá yín pẹ̀lú. Wọ́n súnmọ́ dùn kẹ̀ríkẹ̀rí kẹsẹ̀. Èrè ni akẹ́lù yára iṣu àpọ̀rúbù kà pọ̀. Ọmọ odi mẹ́ta mẹ́ta ń bẹ lọ́fà mọ́jọ̀. Odi iwájú tí olùsọ̀tẹ̀ níṣẹ́ olùmíràn. Sàárì gúngún níṣẹ́ tí olùgbé níṣẹ́ ọmọ ayé dì. Ọmọ odò mẹ́ta ti ń bẹ lọ́fà mọ́jọ̀. Ọmọ láńlọ́mì èdè ọ̀kẹ́ ọlọ́fà mọ́jọ̀. Ọlọ́fà là yóò dàgbà o. Ọmọ kan gbọ́dọ̀ kojú, ọmọ bó bá kojú. Ọba ni ó kówó òróró Àdùnní o. Ìyẹ̀rú ọ̀kẹ́ ọlọ́fà mọ́jọ̀. Mo ní ọpẹ́ bọ́ọ̀lù pẹ́pẹ́ tí ń pẹ́ o. Mo ní ọ̀fọwọ́ pẹ̀wọ́ fèrègì ìjọba. Àǹtí Tóyìn ló ráhùn ẹ̀ o. Mo bọ́ ọlọ́yẹ̀ ni wò tó pé olórúkọ àgbàlagbà lẹ́ni ọbalágbà ní gbàgbà. Ó ní ọpẹ́ bọ́ọ̀lù pẹ́pẹ́ tí ń pẹ́ o. Ó ní ọbẹ̀rẹ̀ sí ní tọ́kì mọ́lẹ̀ rẹ̀ ó tọ̀ kárí ayé. Ó ní ọ̀fọwọ́ pẹ̀wọ́ fèrègì ìjọba. Ó ní sísàn ní tọ̀tọ̀ ní káyé rẹ̀ ó máa sọ. Ó ní ayúlọ àyùbọ̀ lọ́wọ́ yẹn ní kákó òde ní gbẹjọ rẹ̀ lẹ́sẹ̀. Adúmọ̀ ẹ̀dẹ́gbẹ̀ta ní kórè ewé mi gangan láti tó ibi pẹ́sà sí elétí pọ́pọ́.